Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń bá mi pàdé rèé, ẹ bá mi like, ẹ comment, ẹ share, kẹ́ subscribe. Àwọn ohun tí ẹ máa wò lórí ìkànnì yìí, òun ni àwọn ohun tí ó ń lọ láwùjọ wa tó sì máa kọ́ wa lọ́gbọ́n. Ẹ máa bá mi ká lọ. Gbogbo ọmọ kóòtù òjíire bí? Ṣé dáadáa ni mo bá yín? Àjíǹde ará ọmọ jẹ́ o. Ilé òní ilé wa tọ̀nù nínà wá wọlé. Àtàwa àtẹ̀yìn kájọ fa ìkúdẹ́gbẹ́ra. Ká lé olè àbí alé olè àní kó sá ó sá àní kó jù tó gbélẹ̀ ó jùlẹ̀ àtúnwá lọ́lọ́ ń mu ṣé kọ́mọ wulẹ̀ wáyé rárá ni sáfẹ́ gbẹ̀mí ẹ̀ ni ọ̀rọ̀ lórí Wàsílátù ọmọbìnrin tí wọ́n ló rìkọ́ọ̀dù Olóòlù ìròyìn tí mo jí bá láàárọ̀ yìí òun náà ni pé Wasila gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra unfortunately kí ló dé táwọn èèyàn kì í fi ara balẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ kó tó di pa mọ̀ pín ìròyìn káàkiri kí ló dé ara ò balẹ̀ rí olórí àrùn ó rọrùn fáwọn èèyàn kan láti gbèrò yín kú nípa èèyàn kí ló ṣẹlẹ̀ sí Wasila ipò wo ni Wasila wà ó kú ní àbórùn àbọ̀ wà láàyè lágbára ọlọ́ ikú ìpẹta lójú ran ikú ò ní pọmọ ọlọ́mọ àìmọ̀ kìí sì pọmọ ọlọ́mọ jẹ ẹni tí ọ̀gbọ́ tẹnu ẹ̀gà ní pẹ́ yóò kó ń pa á tó Wasila rìkọ́ọ̀dù Olóòlù ni gbogbo wa ń gbépò yẹnu ilé pè ń sẹ ilé èbó ń sẹ nítorí ẹ kó jẹ òrí lórí ẹni tó bá ṣe ń tẹnìkan ò sí rí nítójú rẹ̀ bá rí kó fara mọ́ Wasila sọ̀rọ̀ àwọn atọ́kùn Olóòlù náà sọ̀rọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ kí n Wasila sọ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ kí látọ́kùn Olóòlù sọ ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ dandan ni kó gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀ ndómu torí lọ́bẹ̀ tẹ́ ìwà ru ọwọ́ tẹ́ ìmówó tọkọ rẹ̀ ní òfìsì bẹ̀ tó ìjájọ́ lọ́lọ́ fi dá yọ ṣàlàyé ọmọ àtiró tọ́ra bàtẹ́sẹ̀ kan fún mọ̀mọ́ ẹ̀ ó fẹ́ gbọ́rọ̀ ni ọmọ tó fẹ́ sọjọ́ òbí tá a pa adìẹ kan fún tó lóun ó dorí adìẹ méjì ẹsẹ̀ adìẹ mẹ́rin ìtàn bí yẹ ẹ̀sìn kú òǹlẹ̀ ọkọ ló fẹ́ gbọ́ àkàndá ọ̀rọ̀ àwíkòǹkù ẹ̀múkàlẹ̀ tó wẹ̀ mú tọmọ ẹ bá mi ṣe àpúrógrámù yìí pápápá náà ni n bá ti kọjá ìṣẹ́jú mẹ́wàá ẹ lé mi kúrò lórí àga ìṣẹ́jú mẹ́wàá péré ni mo fẹ́ lò kò sì gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ so a gbọ́dọ̀ lẹ́nu aláwo fún Olóòlù a gbọ́dọ̀ lẹ́nu Wasila fún rẹ̀ a sì gbọ́dọ̀ lẹ́nu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ well ká lè bá tètè wí lẹ́ẹ̀kan náà ká lè tètè sọ lẹ́ẹ̀kan náà kó sì lè tètè káríjá lẹ́ẹ̀kan náà ni mo ní ara ò lè dá àràdá a nílò ara wa ẹ bá ń pín prógráàmù yẹn láàrin ìṣẹ́jú kan péré just within a minute lẹ́yìn ẹ̀ ni wọ́n wá lo ìṣẹ́jú mẹ́wàá péré wọ́n sì kú ní àyín
so ẹ bá mi share láàrin ìṣẹ́jú kan yẹn. ẹ bá mi pín dandan ní káwọn èèyàn wọlé ká tó sọ̀rọ̀ bó ti jẹ́ pé n ta fẹ́ sọ ọ̀pọ̀ àwọn èèyàn wọlé ká tó ń bára wa sọ̀rọ̀ ẹ̀ka lẹ́nu lé lẹ́ẹ̀kan sí i. ìṣẹ́jú kan péré ni ẹ bá ń fi pín láàrin ìṣẹ́jú kan jọ. kí lẹ́ni yẹn sọ náà. ẹ bá ń gbọ́ láàrin ìṣẹ́jú kan ẹ jọ̀ọ́ within 1 minute ẹ jọ̀ọ́ ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ dákun. ẹ dákun náà. ẹ dákun náà. ẹ dákun náà. Historical fact of Agoja, Ebroja Tekova. Iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ti lọ jìnnà lórí pírójẹ́kìtì yìí. Táyọ̀ onígbọ̀wọ́ táwọn jọ ṣe é lókun. Nítorí àwọn àrọ́mọdọ́mọ wa lẹ́yìn wa ọ̀la tí wọ́n mọ̀ wọ àrọ́bá Àgọ́dọ̀yọ́ bàbá ìtàn lórí fún. Ní sinimá, gbogbo owó ńlá láti ná débi tó dé yìí. Ìdí abájọ nù tá a fi ń wá onígbọ̀wọ́ táwọn jọ gbé kalẹ̀ dúró gbangba gidigba. Ó dọ̀bẹ̀ táwọn jọ máa bùlà tó bá jìnnà tán. Tẹlifóònù nọ́mbà yìí ni kẹ́ ẹ máa pè 0915-147-9599. Tọrọ wa bá ti jọ wọ̀. Polaris Bank account àwọn Gbogbo TV Advertising Company Limited ní 409-189-9393. Lẹ́rù máa sanwó sí Àgọ́dọ̀yọ́. A cinema project projecting a cultural heritage in O2 Jubiland. Watch out. All right. ọ̀rọ̀ Àgọ́dọ̀yọ́ nù ìtàn Àgọ́dọ̀yọ́ a brutal takeover sinimá tí ó làlújá òun náà ni Àgọ́dọ̀yọ́ lágbára Ọlọ́run ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀ ni ẹ máa múra lẹ́dẹ̀ ṣé gbàgbé akíkanjú kan ò lè dógun sẹ́bí ọ̀bá sálátìlẹ́yìn fún mo wo orí ìtàkùn ayélujára mo rí pé àwọn ọmọ Ọ̀yọ́ tún ti bẹ̀rẹ̀ wọn ò jẹ́ ohun èébú àtèpè ní oríṣiríṣi ọ̀rọ̀ wọn ń sọ lo and behold ẹ ń bá ní a mọ àwọ̀ lọ á padà ẹ ń bá ní a mọ bọ̀ láàrin débá ẹ ń tọ́ bá ní kí sinimá ọ̀hún mọ̀ ṣe é ṣe ẹ̀yìn rẹ̀ ni ó ti jáde lágbára Ọlọ́run torí wípé òwò kì í fòwò lọ́rùn jẹ́jẹ́ mi ni mo ń lọ jẹ́jẹ́ mi mo sì ń ṣe nǹkan tèmi ìtàn ìṣẹ̀dálẹ̀ ìtàn ìbílẹ̀ ìtàn ìlú kò sí èèwọ̀ nínú gbígbé jáde
àwọn ọmọ Ọ̀yọ́ tẹ́ bá dé comment section ìpè ni wọ́n ń ṣẹ́ kò ní ṣeé ṣe ìgbàdógóje ọmọ bàbá wọn máa rọ́ọ̀tì in jail. Mi ò rí ibi tán ti rọ́ọ̀tì in jail torí pé èèyàn fẹ́ ṣe sinimá kò tí ì ṣẹlẹ̀ rí. Àwọn èèyàn ló ṣe sinimá Basọ̀run Gáà wọ́n kọ̀wé Basọ̀run Gáà. Èèyàn ló ṣe sinimá Basọ̀run Ògúnmọ́lá wọ́n kọ̀wé Basọ̀run Ògúnmọ́lá. Àwọn èèyàn ló ṣe sinimá Ẹfúnṣetá Níwúrà wọ́n ṣe sinimá Odùduwà wọ́n ṣe sinimá Ọ̀rànmíyàn. Nǹkan kan ò tìdí ẹ̀ jọ. Wọ́n ṣe sinimá Ògún Ṣàngó nǹkan kan ò tìdí ẹ̀ wù. Wọ́n ṣe Lísàbí Agbòǹgbò Àkàlà nǹkan kan ò tìdí ẹ̀ wù. Ní mo ṣe pé gbogbo òòṣà ní jòbì lẹ́rọ̀ bọ́bá nǹkan tó yàlà oríwó gba létí gboko lòkìkí kan gbogbo àdúgbò. Kí ló dé tó jẹ́ pé Tàkàndọ̀rọ̀ Awíkonko náà ni ọwá ní àbí náà lọ láriwo lọ. Well pápápá lórí nǹkan tó gbé mi wá ẹ má gbàgbé láti bá mi share program yìí. God bless you. Okay. So láàárọ̀ ìjíjí tí mo jí ni mo gbọ́ táwọn èèyàn kan sọ wípé Wasila ti kú, but lo and behold arábìnrin yẹn ò kú kò sì ní kú lágbára Ọlọ́run dáwọ́lé Ọlọ́run tiẹ̀ ti dáwọ́lé already. Ṣùgbọ́n kí làwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àti irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀. Now ní comment section program tí mo ti ṣe ni mo ti rí lẹ́yìn my uncle sold oro which is deity and the traditional heritage of my family. All the family elders call everyone who knows about the missing deity and all denied. Ntẹ́ni yẹn sọ ni wípé ọ̀nkú àwọn kan ta oro ìdílé àwọn ìṣẹ̀ṣe ìdílé tàwọn. Gbogbo ẹbí wá péjọ àwọn àgbààgbà ẹbí péjọ. Ta ló sọ sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀? Ta ni nínú yín lọ́fàwò tó nù ìjẹsù lọ́fọ̀bẹ tó nù ìjẹsù? Gbogbo wọn sẹ́ agbọ́n sẹ́ oyin sẹ́. At the end of the day ẹni tó gbé ó kú láàrin ọjọ́ mẹ́ta. Ntọ́sẹ̀lẹ̀ sí ìdílé wọn lélẹ́yìí. But the man who actually did the act died the third day and the man who bought it from him ó dá padà ńgbà tí ò ní sinmi. And the man who bought it from him returned it the next day, saying he can't proceed with it. He was actually saying a lot that happened to him within short period that is in possession of the deity. That is, ẹni tó rà ilé ọ̀gbá ọ̀nà ọ̀gbá tí ṣe wí àràgbá ló dé bá. Ó dá padà. Ẹ dákun o, ẹ má bínú ńọ̀rà mọ́ o. Olóríṣiríṣi àjálù ní ṣẹlẹ̀ so níwọ̀nba àgbà tí kinní ọ̀hún fi wà nílé òun. Ìṣẹ̀ṣe ń bẹ. Ìṣẹ̀ṣe sì làgbà. Ìṣẹ̀ṣe làgbà oògùn. Now ẹni sọ pé that was not the first time people will be testing the power of Oloolu as a paramount masquerade in Ibadan land. Ajagbemakeferi did the same thing sometimes in 1974 or thereabout. You see, all these religious bigots have nose-dived the inherited culture of our fatherland in Yoruba land. It is high time government continue to remove any Oba or anybody that is trying to ridicule the culture and custom of our fatherland. Another person here, in Ghana here, Ghana leni ewa, there is a festival called Omo by the gangs in Accra, which is the capital of Ghana. The festival is for 1 month. Oṣù kan wọ́n fi ṣe. No music in town. Wọ́n bá ti wá ń ṣe o. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ fọwọ́yọ̀. Agogo ò gbọ́dọ̀ dún. Ìlù ò gbọ́dọ̀ dún. Gbogbo nǹkan gbọ́dọ̀ wà wẹ́lo láàrin odidi oṣù kan yẹn. Okay, no music in town. No church music and play of any instrument. And the same applied to the Muslims and everyone. In fact, I was in a church when they came to seize the church instrument and made some arrests because of violation of their culture and traditional festival, and the government are fully in support of them. Long live Yoruba culture and traditions.
problem táwa ní nílẹ̀ káàárọ̀ òjíire òun náà ni wípé kàkà kíjọba tiwa kí wọ́n múrú olúwo òun tì mọ́lé tí ń fọ́ àṣà lójú tí ń tẹ ìṣẹ̀ṣe lẹ́mọ́lẹ̀ tàbí kí wọ́n kí nílọ̀ kí wọ́n wọ̀nù ẹ̀ eré bí wọ́n ṣe wọlé ẹ̀kejì lálákọ̀ọ́rí wọn ń sán káàkiri àwọn kan ní Ìbàdàn àwọn fẹ́ gbé sàríà wọlé Ṣèyí Mákindé nínú wọ́n ní kó máa jà rẹ káwọn máa wò lo and behold àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí sáwọn ni wọ́n mú Ṣèyí Mákindé jà rẹ ni majority wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ iye population muslim tí ń bẹ Ìbàdàn iye muslim tí ń bẹ Nàìjíríà wọ́n ti gbàgbé pé àwọn muslim táwọn ń sọ yìí APM lásán ẹgbẹ́ òṣèlú APM àwọn muslim kan bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ń bẹ̀ sẹ́nìkan lè fọ́ọ̀sì wọn pé kán má dìbò fẹ́ni tán fẹ́ dìbò fún àbí kán má fọ́lọ̀ ẹ̀ tán fẹ́ fọ́lò wọ́n ti gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ muslim ní jẹ lábẹ́ àkọọ́dù ṣé yóò wá torí pé àwọn àfáà kan níbì kan inú wọn ò dùn sí nǹkan kan yóò wá sọ pé torí pé wọ́n ìjọba ọgbà kan establish sharia àwọn ò wá ní tẹ̀lé gómìnà àwọn ò ní tẹ̀lé ìjọba àwọn ò ní tẹ̀lé olóṣèlú wọ́n wá torí ẹ̀ sọ wípé ibi tí àwọn àfáà yẹn tẹ̀ sí náà fẹ́ tẹ̀ sí mi mọ báwọn èèyàn ṣe máa ń báwọn èèyàn míì ronú torí pé baálẹ̀ fẹ́ràn ọbẹ̀ ẹ̀gúsí ó ṣe wá di tó gbogbo aráàlú jẹ torí pé wọ́n kórìíra nìkan ó ṣe wá túmọ̀ sí pé mi náà gbọ́dọ̀ kórìíra ẹni yẹn torí pé àjọ ń ṣẹ̀sìn kan náà àbí torí pé àjọ wà lágboolé kan náà bẹ́ẹ̀ nìyẹn bá ṣe ọ́ tí ọ̀sẹ̀ ìmí ń kọ́ what are you talking about kò yé mi pẹ̀lú ọ̀rọ̀ káàárọ̀ òjíire ó sú mi wọ́n dẹ̀ kó déédéé kóra wọn jáde nílẹ̀ Yorùbá lónìí àbí ní South West gómìnà kan ṣoṣo ló jẹ́ Muslim àwọn tó kù Christian ni wọ́n ẹ lọ yọ wọ́n pò kẹ́ fi Muslim sí i so òṣèlú là ń gbogbo nǹkan tí wà nílẹ̀ Yorùbá òṣèlú là kìbọ̀ gbogbo ẹ̀ gbogbo tó yẹ ká ṣe àáfòṣèlú sí ni so now like I said lady yẹn sọ̀rọ̀ ìyẹn Wasila ó sọ̀rọ̀ fúnra lára ẹ̀ then gọ́ọ̀mẹ̀ntì náà sọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì náà sọ tiwọn because èmi béèrè wípé ṣé lóòótọ́ ló kú did the lady who film Oloolu masquerade procession die so àwọn oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹni tó jẹ́ aláwo Oloolu. Wasila wà láyé nǹkan kan ò ṣe Wasila o gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀ kó lọ stop ẹ̀ kó ẹ̀ bá RIP ara wọn ni wọ́n ń gbé jáde o. lágbára Ọlọ́run. Wasila wà láàyè ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn tó wọ́n wọ̀ sí. orúkọ mi ni Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Akeem. ẹ ṣé bàbá ẹ jọ agboolé bola wà yìí sá. agboolé Olóòlù ní òde ajé Olóòlù nílùú Ìbàdàn tí wọ́n wà ní ìjọba ìpínlẹ̀ Ìbàdàn North East Local Government. ẹ ṣé bàbá wa pẹ̀lú ìròyìn tá a rí ní orí ayélujára nípa ọmọbìnrin tí wọ́n lóyún báwo lọ̀rọ̀ yẹn ṣe jẹ́ sá. ṣé Wasila. Wasila bẹ́ẹ̀ ni sá. last year ó fídíò àwọn èrò Olóòlù bẹ́ẹ̀ kò rí gbé dáadáa but this very year ní ọjọ́ Thursday tó lọ tó jẹ́ the last day tí Olóòlù máa ń jáde so Thursday yẹn gbogbo ọ̀nà ọ̀rẹ́ méjì Agúgù Ìta Mẹ́rin ló máa lọ ṣùgbọ́n tí Olóòlù dé àdúgbò wọn ó múra bí obìnrin according to bí ọkùnrin sorry according to her ó múra bí ọkùnrin ó wá bọ́ sí farada wọn lórí òkè ó wá ó ṣe fídíò conference àwọn èrò Olóòlù orí Olóòlù gangan gbé so ti yé ṣùgbọ́n gbogbo àwọn tó wà ńbẹ̀ ó gbé ato ó gbé àwọn míì náà tí wọ́n jẹ́ ẹntọ́ràǹdì Olóòlù àtàwọn èèyàn yẹn ó wá gbé lọ sórí TikTok ó wá kọ sí TikTok pé this is Olóòlù at Sokoti area àwa rí nǹkan yẹn ìgbésẹ̀ wa wáyé lórí ẹ̀ òun náà ìgbà tí wọ́n padà rí ó sọ pé ìgbà tí òun ti ṣe nǹkan yẹn lára àwọn ò ti yá but for the interest of peace torí táwọn èèyàn bá rí wọ́n lè fọwọ́ bà kí wọ́n máa nà án so àyè láti mú kó lé àlọ́ fi sọ́dọ̀ àwọn agbófinró kí tẹ́sán ni ó fi lọ sí
ilẹ̀ tó gba àwọn tí wọ́n rí TikTok yẹn ní ẹ̀yà lọ bolé wọn. ṣé fídíò yẹn sì wà lórí TikTok báyìí? Ó ti delete ẹ̀ bẹ̀tà wa kọ̀ọ̀kan ní lọ́wọ́ adẹ̀ láwọn pictures yẹn lọ́wọ́ tàbí lè ṣe backup against ẹ̀ ó agree pé lóòótọ́ ló ń ṣe. Ẹ ṣe bàbá wa, a rí pé fídíò kan náà circulate online tí wọ́n ti ń ṣe ìràpadà tí la máa pè fún ọgbà ilẹ̀. Létà làwọn gbọ́ pé wọ́n ní ọmọ yẹn ti kú. Báwo ló ṣe jẹ́ bàbá? Ọmọ yìí ò kú o. Ẹ bá wọn sọ fún àwọn ará ilé kí wọ́n gbọ́ dáadáa. Ọmọ yìí ò kú o, Wasila wà láyé o. Ẹ bá mi sọ fún ẹ. Wasila wà láyé, nǹkan kan ò ṣe Wasila o. Gbogbo àwọn tí wọ́n máa ń gbé RIP sórí kinní rẹ̀ kó lọ stop ẹ̀ kó lè bá RIP ara wọn ní ń gbé jáde o. Wasila wà láàyè, ó ń bẹ ní ilé wọn ní ọ̀rẹ́ méjì o. So gbogbo information tẹ́ ń gbọ́ tẹ́ ń lórí Facebook àbí anything yẹn pé RIP Wasila irọ́ ni. Ọmọ yẹn wà wọ́n ti ṣèrà padà fún nìyẹn. Kò sí nǹkan kan tó máa ṣe mọ́. Àwọn rúmọlẹ̀ wọ́n ti gba tí wọ́n fẹ́ gbà wọ́n dẹ̀ ti tú sílẹ̀ pé kò náà mọ́ ṣe mọ́ òun náà lè tọ́ ẹnu ara ẹ̀ sọ pé òun ò ní í ṣe mọ́. So irú kú ló wá fẹ́ pa sáà ní ẹ fẹ́ pa fúnra wọn ní tẹ́ fi ń gbé RIP sórí kíní rẹ̀. Kò tí ì kú o, Wasila ń bẹ láyé ó ń bẹ lé wọn lọ́rẹ̀ méjì o. Ẹ ṣe bàbá, kí ni ìmọ̀ràn yín fún irú àwọn èèyàn bíi Wasila náà tẹ̀ máa ń worú wà yẹn? Wasila nǹkan ti fọ́ nímọ̀ràn jọ yẹn ó ní kí wọ́n má dẹ́jà ó ní tí wọ́n bá ti sọ pé èèwọ̀ ni pé òun ti ṣe báyìí ojú òun ti já pé láyé òun tọ́dún Olóòlù bá ti ń bọ̀ gan òun ọmọ Ìbàdàn lẹ̀ nígbà Olóòlù bá tán òun padà wá sí Ìbàdàn torí tójú òun rí Ọlọ́run ni ò pa òun. So káwọn kíkàlùkù náà rí kí wọ́n fi sàríkọ́gbọ́n bẹ́sẹ̀ mọ̀ pé tẹ́ ẹ bá sọ wọ́n ní bàbá mẹ́yìn lọ́wọ́ ọ̀tún tá a mẹ́yìn lọ́wọ́ òsì tá a fẹ́ yìnyín láti bí ìdè sẹ́yìn ẹni tí ò ní yìnyín ò ní yìnyín. So kò sí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ ṣe ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́ ẹni tí ò ní gbà ò ní gbà kórìí tèmi ọmọ sèmi ní adọ́run mòótọ́ o. Ẹ ṣe bàbá wa, lórí ọ̀rọ̀ táwọn èèyàn wa máa ń sọ online torí àgbọ̀ máa fi gbogbo ẹnu sọ tí wọ́n máa ń ní Yorùbá level ṣé Yorùbá level ni ọ̀rọ̀ Olóòlù? Ìní díẹ̀ Yorùbá level ṣe bí kálukú ṣe tí ọ̀jẹ̀ ni kálukú wá nǹkan jẹ́ ní Yorùbá level ẹ ń bá fẹ́. Bàbá mi tó fi wọ́n ṣe ẹ̀yẹ. O sọ kí n ṣe Yorùbá level o má dé bẹ́ẹ̀ ni o tó bá ti ṣe ń èèwọ̀ ẹni kójú ẹ̀ orí tí ò yẹ kójú ẹ̀ orí kò sí ti jẹ́ Yorùbá level tí wọ́n fẹ́ sọ Yorùbá level báyìí lè máa sọ bóyá lórí ọ̀rọ̀ ọba bóyá lórí àṣà wọ́n dára pé nǹkan yìí èèwọ̀ ni tó wá ní Yorùbá level ní tó lọ kọlu ẹ̀gbọ́n tí wọ́n ìlú tí wọ́n máa lù fún Olóòlù ni. Báwo ni a ṣe máa lù wá? Wọ́n ní ó dúró dòlérù lóde ó dúró dèṣù ọ̀dàrà pé wọ́n tó bá dúró dolóòlù níwájú tẹ òun dúró dèṣù. Ó dúró dèṣù. Ó dúró dèṣù èṣù ó ṣe yóò ṣe mọ́ àwọn nǹkan rẹ̀. Kò tí ń díjẹ́ Yorùbá level lọ́dọ̀ Olóòlù mọ́ débẹ̀ ni tó bá ti débẹ̀ ó jìyà bẹ̀ àkátì. Ẹ ṣe bàbá, ẹ bá wa dárúkọ ilé kan sí. Orúkọ mi ni Olúwo Gbọ́láhàn Ìṣọ̀lá Hakeem tí mo jẹ́ akọ̀wé fún mọ́gàjí ilé ajé mo tún ń ṣe akọ̀wé fún odidi ilé ajé Olóòlù. Alright, má rú lóògùn ẹrù béèbó bá rù ú ọrùn ọwọ́ nítorí bá ti pè léèwọ̀ my lovely brothers and sisters má tẹ̀rí sí o àpá kìí dàbí ojú ara opó kìí jọ àtọwọ́fẹ́ ẹ̀gbẹ́ kìí jọ ẹ̀lọ́ ìlẹ̀kẹ̀ mi jámà tó so okùn yìí gùn tó kùn kí nǹkan má ṣèyàn lọ́dà ó ṣe mí mo tọ́jú ẹ̀ kìí bọ̀ sípò mọ́ òwe mi ẹ̀gbékalẹ̀ ọ̀rọ̀ mi ti yí àwọn ọ̀jọ̀gbọ́n tí mo gbìyànjú àti mú jáde ń bẹ̀ fún ọ ni pé ọ̀dà kọ́ mọ̀ ṣẹlẹ̀ síyàn ju pé kọ́ ṣẹlẹ̀ síyàn kéèyàn máa wọ́nà àbáyọ ìsun ẹ̀jẹ̀ dá ìsun ẹ̀jẹ̀ ọ̀dá lóòótọ́ ṣùgbọ́n wọn bá nǹkan tó ti rọra ṣéun gbogbo ojú tó ti rí un ariwo tí wọ́n ti pa ń bẹ̀ gangan ni wọ́n ń pè ní ẹbọ ọbẹ̀ gangan lẹ́nu aráyé tí wọ́n ń pè lẹ́bọ ń bẹ̀ Wasila gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe ó gbìyànjú ẹ̀ lẹ́sìn láti rìkọ́ọ̀dù Olóòlù tí wọ́n lóbìnrin kì í rí
tàbí kì í róbìnrin. Wọ́n gbìyànjú láti rìkọ́ọ̀dù ẹ̀ kò rí rìkọ́ọ̀dù. Lọ́dún eléyìí ó wá múra bí ọkùnrin. Ó mú ṣe kí ni, ó múra bí ọkùnrin. Ó rìkọ́ọ̀dù, kò tó rọ́ lóòlù gangan náà rìkọ́ọ̀dù. Ìyẹ́lẹ̀ ó máa wo, ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o, ẹ ò tẹ́yẹ rí. Ìyẹ́lẹ̀ ó máa wo, àkàndá ìyẹ́lẹ̀ ó máa wo lẹ́yìn ẹyẹ o. Kò rí Olóòlù rìkọ́ọ̀dù, àwọn alátẹ̀lé ẹ̀ náà ló tún rìkọ́ọ̀dù. Ó wá bóńlé pàdé. Wasila deny, ó lóun ò rìkọ́ọ̀dù Olóòlù. Lóòótọ́ ló ń lọ sí ṣọ́ọ̀bù òun lágbègbè ọ̀rẹ́ méjì. Òun ò ṣílẹ̀kùn ṣọ́ọ̀bù torí pé gbogbo àdúgbò bẹ̀ lọ dá tọpa kése. Òun wá rápọ̀ lọ́pọ̀ àwọn èèyàn tí wọ́n ń kọjá. Òun ráwọn àmọ̀tẹ́kùn náà, òun bá ní kó òun ó rìkọ́ọ̀dù wọn. Ẹ̀já gbọ́n tí Wasila sọ o. Wasila o, the female TikTok content creator at the center of controversy surrounding the annual Oloolu Masquerade Festival in Ibadan, Oyo State, has denied filming the sacred Oloolu Masquerade and dismissed widespread social media speculation that she had died. Ó lóun ò kú. Ẹ jẹ́ kí n dúpẹ́ lórí àdáàdátá lọ́wọ́ Mr. Olùsànyà Dada mi ní wáìtì. Ẹ ṣé mọ̀rọ́wọ́ yín. Ẹ láǹfààní àti ra gift fún mi. Ẹ ti rí logo gift. Bákan náà lẹ sì ti rí sticker. Ẹ lè ra sticker fún mi bíi ti Mr. Dada. Ẹ lè ra gift fún mi. So ilé tó bá wù yín bẹ́ẹ̀ ni. Speaking by telephone lórí ètò kan tó wáyé lórí rédíò Lágelú ibi tí wọ́n ti fọ̀rọ̀ wá lẹ́nu wò láàárọ̀ yìí. Ẹ̀gbọ́n wa Adésòyè Ọmọ́tọ̀sọ́ ló fọ̀rọ̀ wá lẹ́nu wò. Now, okay? Wasila insisted she neither recorded the referred traditional figure nor lost her life. Okay, she said, and I quote, "I am not dead. I did not capture the Oloolu Masquerade. May I not be implicated?" Ẹ̀ntàn mo lọ sí ìdí òòṣà tí wọ́n wẹ̀rí wẹ̀rùn fún, tí wọ́n ṣètùtù fún, ló ní wọ́n implicate òun. "I did not record Oloolu," she said. She explained that on the day of the incident last Thursday, around the Oremeji axis, she went to a shop but did not open it, remaining outside because the area had already been packed up. She said she saw people and an Amotekun vehicle passing, filmed that scene and posted it online. She maintained did not pass, Oloolu, she maintained did not pass along that route. She said, and I quote, "Everyone in the TikTok comment section asked me to delete it. The following day, while I was at the shop, they came to meet me there. I do not know why the eyewitness on Thursday did not defend me. I don't know who came up with that agenda, but I know God will judge." Ẹja wo nǹkan tí arábìnrin yìí sọ. Now, fúnra lára ẹ ló rìkọ́ọ̀dù, fúnra lára ẹ ló post ẹ̀ sórí TikTok. Àwọn èèyàn wá, gbogbo àwọn tí wọ́n comment sábẹ́ post ẹ ní TikTok yóò dáa fún wọn. Ọlọ́run ó kẹ́ wọn bó ṣe kẹ́mọ rẹ́ni kí ọmọ káàbá. Yóò rọ̀ wọ́n lọ́rùn, ìgbà ó dẹ̀ fún wọn. Àwọn ọmọ ọkọ ilẹ̀ Káàárọ̀ Oòjíire tí ó fẹ́ kí àṣà àti ṣe wọ́n parẹ́ nu. Wọ́n wá ń kí ọ nílò pé kó lọ delete ẹ̀. Kennedy torí pé obìnrin ni ọ́, a sì nígbàgbọ́ pé Olóòlù kì í rí obìnrin. Obìnrin kì í wo Olóòlù. Wọ́n á mọ̀ ń prayer pé kó delete ẹ̀. Ó wá delete ẹ̀. Ìwọ gangan fẹnu ẹ sọ wípé orí consequences, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ sí ọ. Bọ̀ nísìnyí ó wá fẹ́ deny ẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Alright,
pápápá ẹ jẹ́ kí n sáré lọ bí now ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní Ayọ̀ Adams who reportedly visited the Oloolu compound in Ibadan on August 3rd òun náà ni ẹni tó sọ̀rọ̀ tán yìí said an embattled lady at the center of a viral video had reunited with her family. The woman identified as Wasila allegedly developed unusual health symptoms after filming a figure linked to Oloolu tradition in the Oremeji area of Ibadan. The Olubadan spokesman clarified that Wasila did not capture the sacred masquerade itself but filmed Alawo Oloolu, a separate figure in the tradition. Oloolu gangan lọ èéfín iná lásán lórí kìí solúkòso gangan. Èéfín iná lásán lórí kọ́ọ̀dù kìí solúkòso gangan. Ta lẹni náà tí ó gbéná wojú ẹkùn láì sáwo? Kò sí àfọmọ náà tí ó jọsẹ. Ẹ ṣe máa tẹ àṣà ìtìṣe káàró òjíire lójúmọ́lẹ̀. So now a young woman simply identified as Wasila who appeared in a viral video performing traditional rites at the Oloolu compound in Ibadan is alive and has returned home to her family according to a documentary photographer who visited the site. Now, majority àwọn èèyàn máa ń ṣe nǹkan for the sake of content, for the sake of followers, for the sake of viewers. Wọn ò dẹ̀ mọ̀ wípé nǹkan táwọn ṣe bad gan láti lọ kọ RIP sórúkọ ọmọ ọlọ́mọ bọ́ bá jẹ́wọ́ ńkọ́ ǹjọ́ gbàrú ẹ̀ lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ wa ni wọ́n ti kọrú ẹ̀ fún gbólóhùn kan lèmi fún ẹ̀ tọkọ ń jò ní ń pé ẹni ojú bá ń kán kọ́ máa nìṣó lọ ń dè mí ojú ọ̀kan mi torí wọn kánjú wáyé n ò sì ní kánjú padà n ò tí ì jẹ́sẹ́ tọ́lọ́run rán mi wálé ayé wá jẹ́ ràlẹ̀ràlẹ̀ mo sì ń jẹ́ lọ́wọ́ n ò tí ì jẹ́ ojúlówó iṣẹ́ gangan so ẹ ń bá ro kúrò mi kọ́mọ nsó lọ́run dè mí so ẹ má ro kúrò ọmọ ọlọ́mọ o ó ṣàṣìṣe kò sẹ́dá tí ò lè ṣàṣìṣe àṣìṣe rẹ̀ yóò kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́kọ̀ọ́ yóò kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́gbọ́n fẹ́ni tó bá fẹ́ gbọ́n ẹni tí ò sì fẹ́ gbọ́n wàhálà alẹ́ ayé tiwọn eléyìí ọ̀kan lúwa rẹ̀ òkú tí ì ṣe tẹni ọjọ́ tó fọ̀ fàyè pé kọ́mọdé ọmọ dẹ́tẹ̀ bó bá ti lóun lè dánú gbógbé bó bá lè wu ọmọ kó hu eyín gangan bó bá ti lè rétí òkè fìbò kí n tèmi díẹ̀ ń ta làbánú apẹ́ ẹ̀dùn bí wọ́n bá pe nǹkan léèwọ̀ ìwọ máa ṣe bẹ́ẹ̀ bá ń sọ fólúwo bó bá ti di tọdún tí ń bọ̀ kó bá ń káwọn ẹlẹ́hà kí wọ́n ń so ń bàdàn ń bí ọdún Olóòlù kórè káwọn ẹlẹ́hà kó lọ kó wọn wo Olóòlù bó bá jẹ́ pé lóòótọ́ ló láyà mi bá bọ̀ láyọ̀ àtàlàáfíà tí wọ́n ọ̀sẹ̀ jẹ́ ń di n ó di mùsùlùmí mọ́dọ̀mọ́dún rẹ̀ nù o kódà kí nǹkan kan mọ̀ sí wọn kí wọ́n mọ̀ ta pọ́npọ́n n ò lè torí ẹ̀ di nǹkan kan mọ́ gọ́rẹ́ o. Ayọ̀ Adams, a popular Ibadan-based documentary photographer, disclosed that he and a group of people went to the Oloolu compound in the Oremeji area of Ibadan, where the compound secretary confirmed Wasila had gone back to her family and was on the path to recovery. Wasila is alive and recovering after the viral Oloolu compound incident in Ibadan. According to Ayọ̀ Adams, he said, and I quote, "The lady has reunited with her family and is currently recovering." Adams quoted the compound secretary as saying, Oloolu, how the controversy unfolded. According to Adams, Wasila had secretly filmed a crowd gathering at the Oloolu compound. She later told some Ibadan residents that her health had begun to deteriorate, and she attributed the condition to her decision to record the scene. Adams also alleged that police operatives escorted Wasila and members of her family to the Oloolu compound, where traditional rites were carried out. Nígbà àwọn ọlọ́pàá ní kò sí ti ń jẹ́ jùjú nínú ìrìn àjò àwọn kí ló dé tí wọn ò fi lọ́kàn bá. Ogun kan nù àwọn NEPA gbọ́dọ̀ múná lọ tí n bá ń ṣe program lọ́wọ́ ogun kan nù.
wọ́n gbọ́dọ̀ paná ṣá n bá ń ṣe program lọ́wọ́. All right, so Adams also alleged that police operatives escorted Wasila and members of her family to the Oloolu compound, where traditional rites were carried out. A video of a TikToker in the shrine, believed to be inside the Oloolu compound, subsequently went viral. Olubadan Palace clarifies viral Oloolu video. Meanwhile, Chief Adeola Oloko, the spokesperson for the Olubadan of Ibadan land, Oba Rashidi Ladoja, offered additional context on Monday, August 3. Oloko stated that the woman did not film the sacred Oloolu masquerade itself, but rather Alawo Oloolu, a figure connected to but distinct from the main Oloolu tradition, as the procession moved through a street in the Ibadan Axis. Oloko said, and I quote, "She did not capture Oloolu. She mistook it for Alawo." Oloolu gangan kọ́ ló rìkọ́ọ̀dù. Alawo ló rìkọ́ọ̀dù. We contacted the Magaji of the Oloolu compound, and he confirmed that a woman who mistook Alawo of Oloolu for the real Oloolu masquerade captured it on the street. Lady recovering after Oloolu ritual, Oloko said that shortly after the footage was posted online, Wasila reportedly experienced an unusual physical condition, which prompted her family to reach out to the Oloolu custodians for assistance. After posting it, she realized the blood in her body began to dry, so her family reached out to the Oloolu people immediately, and they attended to her in accordance with the tradition of the land, he said. Furthermore, the Olubadan Palace stated that women are traditionally forbidden from seeing Oloolu, and it described the incident as a consequence of the prohibition being broken. He said, and I quote, "We have told people to obey simple instructions. Women are not supposed to see Oloolu, but out of curiosity, she disobeyed." All right, so the best of my understanding, Kujuba na lo. So, all right. Ẹjá gbọ́rọ̀ secretary ìdí tí wọ́n fi wẹ́ra fún Wasila. The secretary of the Oloolu compound in Ibadan, Oyo State, Oluwo Isola Kim, has explained the circumstances that led to the spiritual cleansing of TikToker Wasila Olalere after she recorded activities during the annual Oloolu Masquerade Festival. Hakim spoke in Yoruba during an interview conducted by an African culture platform, Surprise Entertainment, at the Oloolu family compound on Monday. His explanation comes days after Olalere underwent traditional cleansing rites at the Oloolu family compound following the controversy that trailed a TikTok video she posted during this year's Oloolu festival. The video, which showed the masquerade followers and entourage, sparked reactions after she captioned it, "This is Oloolu at Sokoto area." Bí Sokoto area sí ni. Now, ẹ̀yin náà jẹ́ àwò dáadáa. Ó wà intentional. Kó lè rí rìkọ́ọ̀dù ló ṣe múra gẹ́gẹ́ bí obìnrin. But unfortunately, ká ní Oloolu gangan náà ló rìkọ́ọ̀dù. Ǹjẹ́ mọ̀ pé bí ó ṣe rìkọ́ọ̀dù ẹ̀ náà bí ó ṣe gbé tánu. All right. The video, okay, this is Oloolu at Sokoto area. The TikToker was subsequently taken to the Oloolu family compound, where she participated in traditional rites after admitting to recording and sharing the footage, despite long-standing custom prohibiting members of the public from filming the referred masquerade. Wọ́n fáwọn èèyàn láàyè láti máa record Oloolu, and I love that. Mo fẹ́ràn Oloolu, mo fẹ́ràn ìdílé Oloolu bí wọ́n ṣe protect nǹkan wọn. Yorùbá ní fìrí ní mẹ́kùn níyì, ń tá a bá fi pamọ́ ní jọni lójú jọjọ. Ọ̀pọ̀lọpọ̀ eégún tá ń rìkọ́ọ̀dù lónìí tá ń gbé sí social media. Lóòótọ́ làwọn èèyàn ó wò ó. Ṣùgbọ́n araṣọ ogóje, àìhàn yé gbèje, aníjọ́ méje òní láfàṣọ òun jó àti tàyè aṣọ tán. Lílọ tó ṣùpá ń lọ tí ń bọ̀ ń ló buyì kó ṣùpá. Bẹ́ẹ̀ bá rí ní ìsìn kùrukùru ó tún gbó lójú. Tó bá tún dìgbà kan àtúníró ṣùpá lójú ọ̀run àtún wojú sánmọ̀ wo àtúnírí ńlọ́jẹ́ ó níyì.
Yorùbá ní kárí ni lónìí kárí ni lọ́la ọmọ sí yan bọ́lá kì í jẹ́ àjọrẹ ni lójú. Yorùbá ní nǹkan tó dáa o but I protect ẹ̀ they preserve ẹ̀. Okay, following the exercise she apologized, deleted the video from her TikTok page and said she regretted her action, claiming she became ill after the incident and would never repeat it. Speaking on the development, Hakeem said Olalere had attempted to record the masquerade during last year's festival but was unsuccessful. According to him, she returned this year disguised as a man in another attempt to capture the event. He said, and I quote, last year, Wasila videoed Oloolu but wasn't able to capture it well. But this very year, on the last day of the masquerade festival that Oloolu usually comes out to display, when Oloolu got to their area, she dressed like a male to capture the masquerade. She videoed the followers and entourage but couldn't capture the masquerade himself. She then posted the video on TikTok and captioned, "This is Oloolu at Sokoto area. When we saw it, we went to her and she confessed. She said she had been ill since she committed the act. For the sake of peace, so that she would not be beaten, we took her away from her home and took her to the police station so that the tension could subside. She deleted the video and pictures, although some of us still have the copies. She confessed to recording the video and posting it online." N tí mo kà yìí, òun náà ni ẹni yẹn ti sọ nínú fídíò tí mo kọ́kọ́ play. N tó matter most ń bẹ̀, òun náà ni pé lóòótọ́ bá a wí tòní tọ̀la kẹ́ni mọ́ ni ò ní torí ẹ̀kọ́ jáwọ́. Ẹ̀gbọ́n Yorùbá ni wọ́n níjọba ṣòfin kọ̀rànkà ọ̀sẹ̀ tí ó ṣòfin àjẹ́ lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn èèyàn ò ní ṣàìdẹ́gàá dojúmọ́ wọn mólè tí wọ́n ń polè ó lè torí ẹ̀ kó dínkù dojúmọ́ wọn ń pa àwọn ajínigbé ò torí ẹ̀ kó dínkù dojúmọ́ wọn ń jiyàn gbé. So n táwọn èèyàn ó ṣe dojúmọ́ wọn mọ́ àwọn tó ń ṣògùn owó àwọn tí ń tẹ̀yà ara èèyàn dojúmọ́ náà ni wọ́n sì tún pọ̀ sí i. Ìyẹn túmọ̀ sí pé n tí máa ń ṣàwọn tí bá ń ṣiṣẹ́ láabi ní pé ẹni tọ́wọ́ bà yẹ òun ọ̀mọ̀rin ẹ̀rìn lọ́jẹ́ kọ́wọ́ bà á ọwọ́ ò lè bá wọn kò dé yejọ́ táwọn tí ń ṣe ni tọ́wọ́ ò sì bá wọn ilé tọ́wọ́ ò bá wọn torí pọ́wọ́ ò lè bá wọn wọn ò mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rùn ìsín jẹ ẹ̀rùn a máa yan jura wọn lọ ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó ní nǹkan Wasila bọ́ lélé ní tiẹ̀ àtọmọtẹ tí ó tó kàn lọ́la Wasila lórí ọ̀fẹ́ gbà ìbórè èèyàn ṣe tuntun fún wọ́n bá awọ ẹrí wọ́n bá awọ ẹrùn àbí bẹ́ẹ̀ kọ́ ẹlòmíín bẹ tí ò ní rí ọ̀nà àbáyọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti dẹ́mi wọn légbodò lórí ìṣẹ̀lẹ̀ yìí kan náà lórí irú ìṣẹ̀lẹ̀ bákan yìí kan náà kò sẹ́ni tí ìfẹ́ ṣe but àwa kan wà tó jẹ́ pé àlẹ́mi irú ẹ̀ láyé ìgbà kan àwọn èèyàn kan máa ń káàkiri wọ́n lè bó làwọn ń bá ṣiṣẹ́ ìgbà kan ń bẹ wọ́n láwọn ń wá aago ẹlẹ́pọ̀n káàkiri gbogbo aláfẹ́ ẹ̀dọ́lè gbogbo bí aago ẹlẹ́pọ̀n wà ńlá mọ̀ wá káàkiri kò sì sí bí aago ẹlẹ́pọ̀n wà mọ́ ń gbà náà ó wà lé wa o mo yọ ẹpọ̀n ti lé wa amúdébẹ̀ wọ́n ní kì í ṣerú ilé wọ́n láwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti kọ àrábíkì sí lára làbá ń wélé yòó káàkiri ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí sì lágbo ẹlẹ́pọ̀n pọ̀ sí jù àwọn èèyàn wọ ṣọ́ọ̀ṣì wọ́n wọ mọ́sálásí wọ́n rè yọ aago ẹlẹ́pọ̀n káàkiri lára ògiri àwọn ọlọ́kan rẹ̀ tí n bá tẹ̀lé wọn yọ dòní n ó sì padà sọ bí mo ṣe sọ yìí náà eléyìí táwa gbìyànjú ẹ̀ nìtọ́pọ̀n fa bàbá ọ̀rẹ́ mi kan ń bẹ aláwo tó gbójú gbónu ni èmi ni mo máa ń bá wọn ọ̀rẹ́ mi yẹ muslim ni ó wà láàyè kíkó ọmọ pa kí nǹkan kan mọ́ ṣe àti nǹkan tó rọ̀ mọ́lé ayé rẹ̀ Isa lórúkọ ẹ̀ òun náà lè máa wò mí nìsín Isa Kàlámù bọ́ bá ń gbọ́ mọ́ fi ṣèbínú o dáàdi a máa ń pè wọ́n bàbá Mùsàn kì í ṣe tọrọ ẹnu bàbá Mùsàn máa lé ní 120 years wọ́n dàgbà tán wọ́n tún wá kóró mọ́lẹ̀ padà àsìn bí bàbá ṣe máa ń rìn ní wọ́n ti tẹ̀ padà sílẹ̀ so èmi mọ́ bá wọn kọ nǹkan Isa ò ní dá wọn lóhùn torí pé Islam ní Isa gbà
so ó dẹ̀ máa ń kírun gbogbo nǹkan tó ń ṣe yẹn ó rí gẹ́gẹ́ bí ntí ọ̀tọ̀ so èmi dẹ̀ níyì láti ilẹ̀ ni mo ti pick ilé ayé tí mo fẹ́ gbé mi ò kírísítẹ́nì jù mi ò mùsùlùmù rárá ǹdẹ̀ wọnú ìṣẹ̀ṣe jùjùjù ṣùgbọ́n gbogbo ẹ̀ ni mo practice nígbà mo wà níbàdàn mo lọ iléèwé muslim níbẹ̀ mo ti pick àwọn nǹkan kọ̀ọ̀kan níbẹ̀ mo ti mọ Fátíà kà ọdún kan péré mo ṣe ń bẹ̀ inú ẹ̀sìn christianity náà bí mi sí ṣùgbọ́n mo practice ìṣẹ̀ṣe fúnra lára mi ó dẹ̀ jẹ́ so bàbá bá kinní yẹn débì kan bàbá máa sọ wípé kọ́ wá kọ àti nǹkan yòókù sí létà mo mọ̀ wípé irọ́ bàbá ń pa gbogbo nǹkan tá a níìdì fáwọn nǹkan yẹn ni wọ́n ti sọ yẹn because ọjọ́ wo náà fẹ́ sọ nǹkan tó kù kí wá láǹfààní pa àkọọ́lẹ̀ gbogbo ẹ̀ làwa dánwò gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ so gbàtán dé tán ni wọ́n rọpọ́n fá má sọ fún Yísá já sọ fún bàbá kí wọ́n gbé ọpọ́n fá fún wa bàbá dẹ̀ ní ọpọ́n fá kan tí wọ́n ẹ̀sẹ̀ gbẹ́ ìyẹn igi funfun ni wọ́n fi gbẹ́ ó dẹ̀ tuntun so àwa ní pé bàbá o pé a fẹ́ kẹ́kọ̀ọ́ kan ní iléèwé lórí àṣà Yorùbá wọn á ní ká gbé ọpọ́n fá wá bàbá ní ẹgbẹ́ lè tí ń bẹ́ ń ta lọ bàbá ní àwa gbé lọ àwọn yẹn bá sọ pé àṣírí ọpọ́n fá báyìí ni wọ́n ń sọ ni kí tó bá jẹ́rú eléyìí ní sáwọn náà lè lọ wági káwọn náà gbé ọpọ́n fá fúnra wọn aláwọn tí wọ́n ti ń bọ fá nínú ẹ̀ tán ti ń ṣe kinní kan ká padà lọ bá bàbá pé wọ́n ní wọlé kọ́ pé eléyìí tí wọ́n ti ń bọ ni bàbá ní ṣe bẹ́ẹ̀ kọ́ lẹ́lẹ́ fẹ́ fi kọ́ tí wọ́n bá ti gba ilé ìtẹ́ gbé wá ẹ̀wọ́ kún ọba yìí sí gbogbo bá a ṣe jára sinmi ń tiwa nìyẹn so kí ni tí mo gbìyànjú láti sọ ni wípé owó ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó jẹ́ tiwa kó bọ́ sọnù majority àwọn nǹkan wa náà wọ́n sọ pé wọ́n rí lókè òkun wọ́n rí nígbà wọ́n rí láwo torí owó ni so Ọlọ́run nínú àánú ẹ̀ yóò preserve ancient ones like 300 years gẹ́gẹ́ bẹ́ẹ̀ exactly bó ṣe rí nìyẹn eléyìí tí wọ́n ti ń bọ tipẹ́tipẹ́ now mo sọ kíní kan nípa adé táwọn ọba wa ń dé nìsín ẹ rí i pé àwọn ọba ò láṣẹ lẹ́nu mọ́ kò sí bọ́ba bá ṣe adé wò nísìn kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sí bí ọba bá lòun fi adé gègò fún yẹn kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ sóńtọ̀hún Kennedy ó ní pé bọ́ba ṣe ń dé ní ìradé tuntun wọn ò mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kọ́ nílé ayé ṣe gbọ́dọ̀ rí àwọn adé ìṣẹ̀ǹbáyé adé tọ́ba kìíní ti dé tí kejì ti dé tí kẹta ti dé àwọn mẹ́ta tán ti dé adé òun wọ́n ti làágùn sí i tí wọ́n ń pè ní agbára àtàṣẹ tó wà lára adé nu irú adé bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ wípé rèé sígbà wà wò tó yẹ pé tó bá ti sí adé wò ọba ó dẹ̀ kú láyé ìgbà náà béèyàn kan sí adé wò ní ìsìn kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí kò ságbára nú adé mọ́ adé tí wọ́n ń rà lórí àtẹ ni adé tán ń rà ń jọ òwúyè adé tuntun tán ń bẹ asíndẹ má dé kó bá wọn sí kò sí nǹkan tó ní kí ọba ọmọ làdé tuntun ṣùgbọ́n adé ìṣẹ̀ǹbáyé yẹn ó yẹ kí wọ́n sì máa dé dòní unfortunately ọ̀pọ̀ adé ìṣẹ̀ǹbáyé ni wọ́n ti tà ọba gan tó gbà pèrè lọ́ọ́ ta adé dànù ń bọ̀ jẹ́ pé owó ńlá wọn fẹ́ẹ́ fi rà ọ́ dẹ̀ ti fọkàn sí pé adétẹ́nìkan ti dé sẹ́yìn ohun ọ̀màrùn tó ṣe onítọ̀hún can you imagine the stupidity kọ̀màrùn tó ṣe onítọ̀hún God bless you Mr. Ifaniyi Ogunlọlá God bless you mi ní wáyé tìṣà ọmọ àrùn tó ṣe ẹni tó dé adégbẹ̀yìn but pálásì tí ọba kan lò kẹ́yìn ni wọ́n náà padà wá lò yìí ayé ìsinlẹ̀ ẹ̀sẹ̀ ń renovate ẹ̀ láyé àtijọ́ ibùsùn tó bá kan sùn sí lọ́ba mi yóò máa sùn àwọn tó bá kan fi ń jẹun lọ́ba mi yóò máa lò bọ̀ ní ìsìn ọ̀làjú àti mú wọ gbogbo nǹkan gbogbo tí ń bẹ ń pálásì lọ́ba tó máa kókù pápátá wọ́n lọ dànù no gbogbo tó bá kan lò ẹkọ sẹ́gbẹ́ kan ó ti dèrò museum ìyẹn làrọ ọmọdọ́mọ wọ́n mọ̀ bá lọ́la ṣé gbàgbé mò ń tọ́ bá tásìkò kan ọba ò ní níyì mọ́ ọba sì níyì díẹ̀ báyìí o bọ̀ tó bá tásìkò kan ọba ò ní níyì mọ́ tí wọ́n bá gùn lé irú ìrìn àjò tí olúwo ń rìn
bí eléyìí tó jẹ́ pé ó ń pàṣárẹ́ ní wò ó gbogbo nǹkan ìṣẹ̀ṣe ló ń eradicate ní wò ó wọ́n dẹ̀ pé ní the custodian of heritage culture and tradition kò wá jẹ́ custodian ẹ̀ mọ́ torí ẹ̀sìn Islam ló gbé lérí ẹ̀sìn Islam ló ń propagate ẹ̀sìn Islam ló ń promote kò promote ẹ̀sìn àbí àṣà àti ṣe ìrankárò